هناك رجل فقير يعيش في مكة أراكن قنين بلو مكة نيودوك سين متزوج بمرأة صالحة أمراكن يوفى أبني كتو بنينا جو بنيري أبني على البركة أبني تجاسين بي ألوان باريك لا في شكيري فقال له زوجته ذات يوم يقول باس وفنجوكا يا زوجتي العزيز أنيري أقومي ليس عندنا طعام نأكله ولا ملبس نلبسه alunje ta je nle be laso tawo bawo la se ma gbigbe si aye wa lo ti aye o fe ni nira fun wa lo ba pe oko re sakiyesi won ati yawo re ba jo ndamoran pe kini ka won o se toro won o fi bo soju e won ba jo conclude bi pe ka won lo wa se se ti o ma je se ojo ti o ma mu nje ojo wa fun oko be lowo yawo pe kini ka won ma se yawo ni ki won lo ma si ku won ma lo si oja ki won lo ma gbaru lo ba di jokeji zahaba rajul ila suki yabhasu an amalin loko re ba lo si oja lati bi pe ko won lo wa se alabaru se bahafa wa bahafa walam yajid ay amalin o bere si ni damu in wala in lakaka n pe ko won le ra won yan ba gberu to ba ti re ni won ni gberu fun awon yan ko gberu fun ko re gberu kankan gbe walama an ayahul bath nigba to wa su ti o ri se kankan se ti o re ru kankan gbe tawajjaha ila baytillahi alharam lo ba gba ile olorun ba le ki ola lo wa salla hunaka rak'atayn o yen na raka nafila meji nbe lo ba kirun magaribi nigba to kirun magaribi tan ni ba ndari lo le nigba tin lo le wajada kisan fi sahati alharam lo ba ri posi kan ni oju ona kaaba nigba tin lo fihi alf dinar 100 dirham lo wa nu posi lo ban lo le zahaba ila baytihi yafrahu zawjatahu bil mal o ban lo le lati lo fun iyawo re ni rodun wi pa wi pe o ri owo iyawo re bi n pe se ri se se le ni o no won ri se amu won rowo iyawo re ba bi n pe bolo ti rowo o ni pe gba to won bo lo won rowo na iyawo re ba ni pe la buda an taruda hadha al mal ila sahibihi afi ke dawo ipara lo sodo eni to ni nitori wi pe malul haram la yadum owo ti a ba fi ona eru kojo ki n pe lowo eni bi en ba fi kole ile na owo ni bi en ba fi ra le ile na o gba ni bi en ba fi ra dukia ile dukia na ojo na ni bi en ba fi tomo omo na o ni yanju wa inda mo bi en ba wa dogbon si dukia bi en ba dogbon si owo eru ti en kojo la barakallahu fi albaraka olohun oba aleke ola ko ki n gunwo haramu arakunrin na ba pinnu pe ko hun da owo na pada nigba ti n lo pada si bi ti o si dawo pada fawajada rajulun yunadi bi ala sautihi lo ba gbo tarakunrin kan pariwo tin pariwo tin wi pe mo wajada ki san fi alf dinar ta lo ba report 100 dirham nbembe ni arakunrin na ba dun kun ti reni ti o ni owo to won o da owo na pada fun lo ba so farakunrin na pe ana wajadtuhu kuski saka emi ni mo report na mo ri ngba ti mo nbo lati makka ti mo lo kirun ni egba pọsi ni eyewo 100 dirham to wa nbe na lo wa nbe lara kunrin na fa nadhara ila rajulil fakir tawilan lo ba wo o arakunrin o wo titi lo ba ni kuski saka gba pọsi e fa huwa laka iwo na lo ni fastagraba rajul arakunrin bere si ni sare se mo wi pe e se te ni pe mi ni mo ni owo yin la ni kan yin agbowo yin pada fa qala al munadi arakunrin to ni owo ti n pariwo n pe ta lo ba n report ba n fun lesi wi pe atoni rajulun min biladi sham 10,000 dinar o ni oga mi lo fun mi ni 1,000 dirham o wa n sọ fun mi wi pe owo yi mi n fẹ nana kuna mo fẹ fẹ ni ti o jẹ olufọkantan ni o wa n sọ fọ gan o n pe bawo lati rẹ ni ti o jẹ olufọkantan wọn ti tan lorilẹ ko sẹni ta le fọkantan mọ lorilẹ ọga òun sọ pe wọn ṣiṣẹ ku gba mọka lọ to ba de mọka itra minha alf dinar ju 100,000 dinar nbẹ junu to ba junu fa in raddaha man wajadaha teni ba ri to ba wa da pada fadi fa al mala kullahu ilay gbogbo 900 dirham to ku ko fun ro eni be fa innahu amin to ri pe ro eni be gangan la le pe ni olufọkantan eni ti eyan le gbarale o ma ya mi alapele gbogbo ipo ti a gba le hun ki a wa nti o ba kin se ti wa to ba je haram e je agbiyanju ki a jina si ka le nigbagbo wi pe nti olorun ba le ki olorun ba fun yan ko se ni o le fun yan nti olorun ba gba lowo yan
ko seni to le funru eni be abela won ba le ki ola gbogbo ko ki o teni to le won keni kankan wa wa kolohun ki o ma sha his affairs wa ko de gbadura wa albaraka la hawla wala quwwata illa billah.